Modern Motuna Bishop, you, Omolova, my Joma Bishop, Gagabaki, Dorotova, Babado de Baba Banila, Cotton, Moriban, Moriban, who are dead Obato Dami, Obatoni, Obato Pema Ben, Oba Laura, Oba Shekomaku, and your Dumba Balayan, and your Yokun, and your Dwayne, your Yokari, Ponto Dani, Latimaka, your Yoriwa, or to an open Prisma Daniel, Omwadi Tunjin, in Le, Okwa, your Joy. Odun ayo lo si ma se happy birthday igba odun odun kan ni o wa ni ramaye o ni pin yeke omo ade tunjin wa bo si gbangba kajon ijo ti ya ko ni adakojo kojo oni lojo orire baba oyin damola baba oyin konsola baba oyin popola oku ayo jo ibi o jare o wa ni foju sunkun omo ekun olowo ori oko laye mi o ni foju sunkun aya igbare titi do ni baje omo ara yo wa ni jale pe won ni Alashe Nathaniel Properties, don't tell him. Alashe Nat Oil and Gas, Ijere o ani di se o jare. Kajo ma ba o pe ni kajo ma ba o jeun. O ni ka wona, o ni mosh. Ododun ni sagbe ruwe, ododun le ruwa wa, ododun lo si ma be. Omo ologbo mosh, omo afogboja, ogbo ni ba oja, opo ologbo nu. Ibi a ba pe ni si la npe odun gberin, ibi a ba pa bi si la npe keji bu. Ile, omo akere wo gbo eri lo, aya re atawon omo re. Mo pe wa shi fun on, on pe shi sham.